بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. على يترى عمدة الأحكام حديث 267 أتي 268 تسليدي 7 ديسمبر 2020 أرو نقاطتا أتي ريرانا لاتن بابو إنجيسو تو kéèyàn sọ fún ni pé làbí dùn tí mo ní yìí bóyá bíi kílò mẹ́wàá màá fi pààrọ̀ pẹ̀lú igi làbí dùn tí wọ́n ní tó wà tó gbìn tí ètí ìgbú só tọ́ kéèyàn sì rówó bẹ́ẹ̀. Bákan náà ìjẹ́ só tún tọ́ kéèyàn sọ pé ilẹ̀ rẹ tó ní tó ń gbin ko sí jẹ́ kémi gbin nǹkan síbẹ̀ tí mo bá gbìn síbẹ̀ tí nǹkan náà bá jáde èyí tó bá wà ní àpínlẹ̀ yẹn èyí tó bá wà lápọ̀ ọ̀tún á pín sọ́nà méjì èyí tó bá wà lápọ̀ ọ̀tún èyí tó bá jáde mẹ́ẹ̀ ó máa jẹ́ tèmi èyí tó bá wù lápá àlàáfíà èyí tó bá jáde mẹ́ẹ̀ kó máa jẹ́ tiẹ̀. Ǹjẹ́ só tún tọ́ kéèyàn ṣe irú èyí hun náà. Bákan náà ǹjẹ́ wheat téèyàn ti èyí tó ti wà rẹ́dì tó ti ṣe pé ó ṣe é lò só tọ́ kéèyàn fi pààrọ̀ pẹ̀lú èyí tó ṣe pé wọ́n gbìn tó ṣe pé ìyẹn ò tíì mọ̀ bóyá yóò jáde dáadáa àbí kò ní jáde dáadáa ìyẹn rú òwò báyìí só tọ́. Ani ibn Umar radiyallahu anhu ma qaal naha rasulullahi sallallahu alayhi wa sallama an al-muzabana an yabi'a thamara hahiti in kana nakhla bitamrin kayla wa in kana kariman an yabi'ahu bizabibin kayla aw kana zari'an an yabi'ahu bikayli ta'am wa naha an dhalika kullih rawahu al-bukhari wa muslim. Ibn Umar o so pe annabi sallallahu alayhi wa sallam o ko kiyan so wo muzabana kinin jebe hadithi ina lo kuku salaye re o ni ẹni tó ní igi ọ̀pẹ onígi palm ok tó gbin ó wá rẹ́nìkan tó ní òun ti ní làbídùn yìí wà tó pé tó bá kúkú bó bá wù tánà làbídùn náà ni yóò jáde nbi òun ní làbídùn yé ká jọ fi pààrọ̀ èyí tó ti wà rẹ́dì tó ṣe jẹ yé ká fi pààrọ̀ pẹ̀lú èyí tí wọ́n ẹsẹ̀ gbìn tó wà lérí igi ànábì ní ànábì kọ̀ kéèyàn sì rú nǹkan báyìí kíni ìdí torí pé èyí tó ti wà rẹ́dì bóyá kílò mẹ́wàá ni a ti mọ iye tó jẹ́ àmọ́ èyí tí ó wù a mọ iye tí ó jẹ́ ó lè jẹ́ 20 kilos ni ó sì lè jẹ́ 5 kilos kò tọ́ kéèyàn ṣe irú òwò tó ṣe pé ìrújú wà mẹ́ẹ̀. Bákan náà ànábì tún kọ́ tó bá ṣe pé grapes náà ni bóyá nǹkan ó ti wà rẹ́dì a ní zabib òun ni dried grapes tó ti wà rẹ́dì tó ṣe jẹ àtèyí tó ṣe pé wọ́n gbìn tí wọn ò tí ì mọ tí ó jáde mẹ́ẹ̀ ànábì kọ́ kéèyàn ṣe rówó báyìí kéèyàn tà fún rẹ̀ ni. Bákan náà ẹni irúgbìn míì náà tó bá rí bẹ́ẹ̀ ànábì kọ́ pé èyí tó ti wà ńlẹ̀ tó ṣe jẹ tó rẹ́dì pẹ̀lú èyí tí wọ́n gbìn tà tí ì mọ bí ó ṣe jáde sí bóyá yóò pọ̀ ni bóyá yóò kéré ni ànábì kọ́ rówó báyìí. Hadith 268 عن جابر بن عبد الله رضي الله عنهما قال نهى النبي صلى الله عليه وسلم عن المخابرة والمحاقلة وعن المزابنة وعن بيع الثمر حتى يبدو صلاحها وأن لا تباع إلا بدينار ودرهم إلا العرايا رواه البخاري ومسلم. جابر بن عبد الله أني النبي صلى الله عليه وسلم أكو نقبا أموي كلا كوكو أوني مخابرو مخابرو إي أوني كي في لري كفي ريلتي فوني إيبي لاغبا جا إلي إي بين كاسي وواق بين كاسي بي أوكي أما أنتو با جا دين بيو a pẹ̀yìn tó bá jáde níbẹ̀ ni
bóyá àpínlẹ̀ yìí sí méjì, èyí tó wà lápá ọ̀tún, èyí tó bá jáde bẹ́ẹ̀ yóò jẹ́ tèmi. Èyí tó wà lápá àlàáfíà, èyí tó bá jáde bẹ́ẹ̀ yóò jẹ́ tiwọ tí o gbìn nǹkan síbẹ̀. Eléyìí ò tọ́, kí nìdí? Torí pé èyí tó bá jáde lápá ọ̀tún ilẹ̀, ó ṣeé ṣe kó pọ̀ ju èyí tó wà lápá àlàáfíà rẹ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà sì ni ó ṣeé ṣe kó yẹ pé tí ó jáde lápá àlàáfíà, ó yàtọ̀ sí èyí tí ó jáde ní apá ọ̀tún. Although, ń bẹ nínú àwọn ṣùrọ́hù tí wọ́n ṣe ṣẹ́rù hadith tí wọ́n ṣàlàyé pé irú abrogation nasahu ó ti padà bá ìdájọ́ yìí nípa pé ànábì padà aláwọ̀ rẹ̀ wàlláhu àlam. Bákan náà, inú nǹkan tánábì tó kọ̀ ni mọ̀hákọ́là. Mọ̀hákọ́là òun ni kéèyàn ta wíìtì tó ti rẹ́dì, kéèyàn exchange wíìtì tó ti rẹ́dì pẹ̀lú èyí tí wọ́n gbìn tó ṣe pé n ò tí ì mọ bí ó ṣe jáde sí. Ǹjẹ́ yóò pọ̀ ni nígbà tí ó bá jáde àbí yóò kéré? Ànábì tún kọ èyí wọn náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làǹábì kọ mùzábánà tí a ti gbọ́ níbi hadith àkọ́kọ́, kéèyàn ta èso tó ṣe pé kì í tí ì jiná pẹ̀lú tí ò tí ì mọ bí ó ṣe jáde sí, pẹ̀lú èyí téèyàn ní lọ́wọ́ tó ti jáde téèyàn mọ iye kílò rẹ̀ pé bóyá kílò mẹ́wàá ni, pẹ̀lú èyí téèyàn ò tí ì mọ bí ó ṣe jáde sí bóyá yóò tó mẹ́wàá ni àbí kò ní tó mẹ́wàá, ànábì kọ. Bákan náà ni pé ànábì kọ kéèyàn ta èso, a ti gbàlàyé yìí hàn tẹ́lẹ̀ síwájú, èso tó ṣe pé kì í tí ì gbó lápèjúwe. Ẹni tó gbin èso léyìí tó ṣe pé èso yìí àbí irúgbìn tó gbìn yìí bóyá oṣù mẹ́ta ni ó lò kó tó jáde, kó tó di pé yóò ṣe ká, ó wá èèyàn wá gbìn kò ju ọ̀sẹ̀ kan lọ, ó lóun fẹ́ tà á. Ànábì ni kò dáa kéèyàn ta irú nǹkan bẹ́ẹ̀, kò sì dáa kéèyàn ra irú nǹkan bẹ́ẹ̀, torí pé èèyàn ò mọ bóyá yóò jáde àbí kò tẹ̀ ní jáde rárá. Béèyàn bá wò pé n tí yóò jáde bẹ́ẹ̀ kò lè less than 50 kilos, tó bá ṣe pé nǹkan bá ṣe irúgbìn náà tí ò bá padà ju 20 kilos lọ máa ń kọ́, tó tọ̀ ń sì ti sanwó 50 kilos. So irú òwò báyìí kò jẹ́ kéèyàn ṣe. Àpèjúwe ni àwọn nǹkan tí hadith yìí dá lé lérí. So èyí tó bá ṣe dédé nínú àwọn òwò tá à ń ṣe nísìn náà, ìyẹn gbọ́dọ̀ gbìyànjú láti jìnà sí irú òwò bẹ́ẹ̀. Ànábì wa ni wọ́n lá tó bá a ilà bìdì náírà wọ dírhàm, kéèyàn má ta bí yóò bá tẹ̀ wá èyí tó bá ti wá jẹ́ pé èso téèyàn gbìn téèyàn ti pé inú oṣù mẹ́ta tí ó lò ó ti lo n tó kù kò ju bí ijọ́ márùn-ún lọ mọ́, tí ń túmọ̀ sí pé eléyìí ó ti ṣọ̀ pé irúgbìn yìí ó ti dáa. Béèyàn bá tẹ̀ wá tà náà kó ṣe pé pẹ̀lú owó nìyẹn fi tà á, kó má ṣe pé bóyá èèyàn tà á pẹ̀lú pé yóò tún fi irúgbìn kan, yóò fi kan pé làbídùn tó ti rẹ́dì àti làbídùn tó wà lórí igi, kí èèyàn má exchange wọn, kó ṣe pé owó ni yóò fi exchange yóò fi rà. Ànábì nígbà tánábì wá ka gbogbo kiní yìí kalẹ̀, ànábì ní àyàfi àrọ́ọ̀yà, kíní jẹ́ àrọ́ọ̀yà. Àrọ́ọ̀yà yìí òun ni kó ṣe pé irúgbìn ó ti jáde tí èèyàn ti mọ̀ pé eléyìí ó ti ṣọ̀ pé ó ti dáa. Gẹ́gẹ́ bí àpèjúwe tá a gbọ́ tẹ́lẹ̀ pé èyí tí ó lo oṣù mẹ́ta kó ṣe pé bóyá ó ti lo oṣù méjì àti 25 days, ó kù bí ijọ́ márùn-ún tí yóò fi ṣe ká. Láàárín ijọ́ márùn-ún yìí, ìyẹn wá ẹni tó ní ó ní ìdí làbídùn, ó gbin làbídùn tó kù bí ijọ́ márùn-ún tí ó fi rẹ́dì láti ká, ó sì ní ìdí làbídùn tó fẹ́ jẹ, n ò rí tí wọ́n jẹ. So irú eléyìí ànábì fi yọ̀ǹda sí pé nígbà tó ti jẹ́ pé akó ti rí pé èyí tó wà lórí igi ti ṣọ̀, so irú ẹni bẹ́ẹ̀ wọ́n lè fún ní làbídùn pé gba làbídùn tó lo nídìí kó àwọ̀ tí èyí tó wà lórí igi tó bá rẹ́dì ò ká. So ànábì fi yọ̀ǹda síbẹ̀ nítorí pé àwọn tí ó ṣe pé àtijẹ àti wọn ó nira fún, tí wọ́n sì nídìí bùkátà sí tí wọ́n gbìn. Wàlláhu àlam. Subhanakallahumma bihamdik. Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.